Dédé àsìkò yìí o, ọmọ ní mọdẹ yín náà ni. A fẹ́ wo ọ̀rọ̀ orúkọ. Ọ̀rọ̀ orúkọ ni ọ̀rọ̀ tí ó ń sọ orúkọ ohun tàbí ẹnìkan, yálà ẹlẹ́mìí tàbí aláìlẹ́mìí, àrídìmú tàbí àìrídìmú, aṣeékà tàbí àìṣeékà. Mo ní ọ̀rọ̀ orúkọ ni ọ̀rọ̀ tí ó ń sọ orúkọ ohun tàbí ẹnìkan, yálà ẹlẹ́mìí tàbí aláìlẹ́mìí, àrídìmú tàbí àìrídìmú, aṣeékà tàbí àìṣeékà. Oríkì ọ̀rọ̀ orúkọ nìyẹn. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ orúkọ. A ní orúkọ ènìyàn. A lè rí Olú, Adé, Jídé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ tí àwọn ènìyàn ń jẹ́. Òmíràn tún ni orúkọ ẹranko. Ewúrẹ́, ajá, ẹkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní orúkọ ìlú. Àpẹẹrẹ àwọn ìlú tí a lò ní Ìbàdàn, Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní orúkọ ohun àrídìmú, ohun tí a lè rí gbámú, àrídìmú. A rí òkúta níbẹ̀, òkúta, ìwé, aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ àfòyemọ̀, ìfẹ́, ẹ̀fọ́rí, àlàáfíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí a ṣe ń ṣe àwọn ohun wọ̀nyí ni wípé láti lè tún jíròrò lórí ẹ̀, láti lè wo àwọn nǹkan tí wọ́n ti kọ́ wa tẹ́lẹ̀, bóyá a ṣì mọ̀ àbí a ò mọ̀, àbí láti fún àwọn ọmọ wa láyè láti gbìyànjú àwọn nǹkan tí à ń sọ. Òun ni eléyìí. Ẹ ṣeun.